Gómìnà Seyi Makinde ó kéde Sòun Ogbọmọsọ Titun. Pásítọ̀ Rìdíìmù sì ni ẹni ọ̀hún. Afọlábí Gàdì Ọláoyè ní Sòun Ogbọmọsọ Titun báyìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Seyi Makinde ó ti buwọ́lu ọmọọba Afọlábí Gàdì Ọláoyè gẹ́gẹ́ bí Sòun ìlú Ogbọmọsọ Titun tí yóò gorí àpèrè àwọn baba ńlá baba rẹ̀ láìpẹ́ pẹ̀lú ayẹyẹ ìwúyè àti ìkóoyè jáde. Ìròyìn tó tó wa lọ́wọ́ ní yàjóyàjó láti ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀hún ló sọ báyìí wípé gómìnà Seyi Makinde ti lu ìbuwọ́lù ọmọọba Ọláoyè, ó ti lù ú lóǹtẹ̀ gẹ́gẹ́ bí orí adé tuntun ní ìlú Ògbómọ̀ṣọ́. Kọmíṣánná fún ìjọba ìbílẹ̀ àti ọ̀rọ̀ oyè jíjẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀nàrẹ́bù Olúṣẹ́gun Ọláyíwọlá ó ṣàlàyé nínú àtẹ̀jáde tí kọmíṣánná ètò ìròyìn àti ìlanilọ́yẹ̀ ọmọọba Dọ̀tun Oyèládé tó buwọ́lù pé Mákindé gbé ìgbésẹ̀ yìí lẹ́yìn àyẹ̀wò tó wáyé lábẹ́ òfin oyè jíjẹ. ọ̀nàrẹ́bù Ọláyíwọlá sọ yìí pé Mákindé ti kéde Gàdì Ọláoyè Afọlábí, ó sì ti fi kú oríire lẹ́yìn tó buwọ́lù ìyànsípò rẹ̀ tán. Ó ní ìyànsípò Gàdì gẹ́gẹ́ bí Sòun Titun ìlú Ògbómọ̀ṣọ́ jẹ́ ọ̀nà láti mú ìṣọ̀kan àti ìgbọ́ra-ẹni-yé kó fẹsẹ̀ rinlẹ̀ láàrin àwọn ènìyàn ìlú Ògbómọ̀ṣọ́. Bákan náà ni kọmíṣánná náà rọ àwọn ènìyàn ìlú Ògbómọ̀ṣọ́ láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Sòun Titun bí ó ṣe gorí àpèrè àwọn baba ńlá baba rẹ̀. Lọ́jọ́ àbámẹ́ta tó rékọjá, ìyẹn ọjọ́ kejì oṣù kẹsàn-án ọdún 2023 ni ìròyìn kan ti kọ́kọ́ jáde wípé ó ṣeé ṣe kí gómìnà Seyi Makinde kó kéde Sòun Ogbọmọsọ Titun. Ṣùgbọ́n báyìí o, ìròyìn ọ̀hún ti di òtítọ́ báyìí tí gbogbo àwọn ọmọ bíbí àti olùgbé ìlú Ògbómọ̀ṣọ́ káàkiri orílẹ̀ àgbáyé ni wọ́n ti ń fò fáyọ̀ wípé àwọn ní ọba lóróyè. Ọba Titun Sòun Ògbómọ̀ṣọ́ Afọlábí Gàdì Ọláoyè ní Sòun Ògbómọ̀ṣọ Titun báyìí. Láti bí ọdún kan sẹ́yìn ni ìtẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ ló ti ṣófo tí wọn ò sì ní ọba lórí oyè mọ́, látàrí bí Sòun àná ọba Jímọ̀ Ọládùnní Oyèwùmí Ajagungbadé kẹta tó wàjà. Láti ìgbà náà ni gbọ́nmi-sí omi òtó ti ń wáyé láàrin àwọn ìdílé lọ́balọ́ba nílùú Ògbómọ̀ṣọ́ lórí ta ní ògòrí àpèrè àwọn baba ńlá baba wọn. Ṣùgbọ́n báyìí àti gbẹ́ndú àti ahéré ẹni tó lóyè ó ti gba oyè kí gbogbo àwọn afapájánú kí wọn ó jókòó jẹ́ o. Sòun Ògbómọ̀ṣọ́ Titun ó ti gorí oyè ọmọọba Afọlábí Gàdì Ọláoyè.